ó ti jáde sí gbogbo ayé, gbogbo èèyàn ti gbọ́, ṣùgbọ́n wọn ti gbọ́ tó, wọ́n sì ní láti gbọ́ díẹ̀ sí. Ìdí tí wọ́n ṣe ní láti gbọ́ díẹ̀ sí ni pé ó yẹ ká tiẹ̀ mọ irú ẹni tí wọ́n pa, ibo ló ti jáde, àwọn èèyàn rẹ̀ ń kọ́, báwo ló ṣe rìnrìn àjò ẹ̀ tẹ́lẹ̀. Ó sì yẹ ká mọ irú ẹni tó pààyàn, irú èèyàn wo ni, ṣérù nǹkan bẹ́ẹ̀ sọmọ lọ́wọ́ ẹ̀ rí, bóyá mistake ni, bóyá òun sì kọ́ o. Ó sì yẹ ká mọ ipa tí ọlọ́pàá kó àti àwọn èèyàn wa. Ó súnmọ́ ká má dárúkọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ká má là á mọ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jẹ́ wípé irú ọmọ tí wọ́n pa yìí tí ò bá sí àwọn èèyàn náà, tó yẹ pé ìlú Èrúwà, Ìbàràpá, ó jẹ́ ibi tí ojú ti ká ojú, tí wọ́n ti mọ́ra wọn, tó bá ṣe ibì kan tí wọn ò ti ránra wọn ni, àwọn ẹbí ọkùnrin tí wọ́n pa yìí nìkan ni wọ́n bá máa dẹ́kun sùn. Ẹ jọ̀ọ́, ẹ gbowó lọ́wọ́ mi kí n lè sùn mọ́jú. Iṣẹ́ tá a mọ̀ pé ń ṣe nìyẹn. Tuntun yẹ kẹ́rù ó bà mí, síbẹ̀ ni tó lò hòtẹ́ẹ̀lì gan ló yẹ kó gba security. Kí wọ́n má bàa mọ yọ ẹni tó ń lo hòtẹ́ẹ̀lì ẹ̀ lẹ́nu, kán lè máa ní àlejò sí. Regular customer, regular client lárákùnrin yìí jẹ́ lóòtẹ́ẹ̀lì tá à ń sọ yìí o, Hilton Hotel. Regular client tí wọ́n ní. Ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹni tó kù ìgbọ́mú lẹ́nu ẹ̀ gan. Ẹ̀gbọ́n rẹ̀ gangan, ọmọ ìyá, ọmọ bàbá. Báwo ni wọ́n ṣe rìn tọ́rọ̀ fi débi tó dé yìí? Ṣùgbọ́n tá a mọ̀ báyìí ni pé wọ́n fi aṣọ ilé ìtura Hilton, wọ́n fi wé arákùnrin tá à ń wí. Wọ́n wá jù sínú páálí, wọ́n wá lọ bò mọ́lẹ̀ nígbà tí wọ́n yọ ohun tí wọ́n fẹ́ yọ. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ẹni tí í ṣe ẹ̀gbọ́n arákùnrin gan. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ọlọ́run ṣàánú wa o. Ẹ dákun bò là ń lọ gan-an. Ẹni tó ní hòtẹ́ẹ̀lì yìí, òun náà ló ní Odùduwà University. Ẹnu ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, a tún ti ń gbọ́ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Odùduwà University ṣáájú àkókò yìí. Àṣé àwọn tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí wọ́n ké wọn róǹgbàgbé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n ti ń sọ bíi 5 bíi 6 tó ti ṣẹlẹ̀ ní ilé ìtura yìí gangan. A chartered accountant, a director of finance ní multinational company, ọmọ ẹnìkan 37 àbí 37 years old man, father of 3. Ìyá rẹ̀ ń bẹ o, bàbá rẹ̀ ń bẹ o, ọmọ àgbẹ̀kù bàbá, àgbẹ̀ níyá, àgbẹ̀ ní bàbá. He struggled to have education. Ó fẹ́ ṣe masters ẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Òun ló ń ṣe lọ́wọ́. Iná ló gbé délé ìtura yẹn. Kì í sọkùnrin tó máa ń ṣèṣekúṣe, tó máa ń gbóbìnrin sùn. Tó bá sọkùnrin míì ní bó ṣe l'opportunity àti lọ rúbẹ̀ yẹn, kò ní sùn mọ́jú, ó rà tóbìnrin míì ní ó jọ sùn. A wá máa trace ibi tí wàhálà ti ṣẹlẹ̀. Bóyá obìnrin yẹn ti lọ, a ní bóyá obìnrin yẹn ló pa á. Mo rántí ọ̀rọ̀ CEO tẹlifíṣàn kan tó kúnjò ní tó yẹ pé láti hòtẹ́ẹ̀lì náà ni wàhálà ti ṣẹlẹ̀. Tí wọ́n ti arábìnrin tó gbésùn tí wọ́n tì mọ́lé, táwọn èèyàn sọ pé kí wọ́n túlẹ̀, kí wọ́n fìyà jẹ àwọn oníròyìn fọ̀rọ̀ pọ̀ lọ́fun. Tí wọ́n tún gbé issue ẹ̀ lọ sí House of Representatives pé wọ́n ti ń disturb ẹ̀ jù káwọn oníròyìn má dọ́dọ̀ ẹ̀ mọ́. Ta ló mọ̀ bóyá, because a lè imagine ọmọ kékeré lọmọ yẹn náà, báwo ló ṣe lágbára àti padú máa yẹn. Nǹkan bẹ lẹ́yìn nǹkan. Ẹ jẹ́ á gbọ́ o bó ṣe ṣẹlẹ̀ gan. Mo kí gbogbo ọmọ Nàìjíríà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat fún àǹfààní tí wọ́n fún mi láti wá sí orí afẹ́fẹ́ láti wá sọ bí nǹkan ṣe bẹ́ẹ̀ bí ọ̀bẹ ṣe jẹ́. Èmi ni ẹ̀gbọ́n
Adégòkè Timothy Olúwadámiláre, a chartered accountant, doing his master ní Ilé Ifẹ̀. Bó ti jẹ́ eléyìí ní ọjọ́ 5 ṣàwà níbẹ̀ yìí torí òun pẹ̀lú àwọn ọmọ Àbújá ni wọ́n bèè sí pẹ̀lú ìyàwó. Ó ṣe masters ẹ̀ ní Ilé Ifẹ̀, ó wá fún exam ni. Ó land ní Àkúrẹ́ port, ó dẹ̀ gbé mọ́tò wá sí Ifẹ̀. Ó lodge sí hòtẹ́ẹ̀lì tí a mọ̀ sí Hilton Honor Hotel ní Ilé Ifẹ̀. Wọ́n ní Ramon Adégòkè Adédoyin òun ló ní ilé ìtura ni. Ó sanwó fún 2 nights, which is 37,000 naira, 18,500 per night. Òun ló sanwó hòtẹ́ẹ̀lì yẹn. Ó dẹ̀ wà níbẹ̀ lélẹ́yìí. Ìyàwó ẹ̀ pè ní alẹ́ ọjọ́ Friday bí dédé aago 8. Ọkọ mi, báwo ni ìrìnàjò yìí ń bólẹ̀ wà? Ó sọ fún ìyàwó ẹ̀ pé òun wà nílé ìtura, òun fẹ́ sinmi díẹ̀, òun dẹ̀ kàwé fún ìdánwò tó ní lọ́la. Ìpè tí ìyàwó ìpè kọ́yìn náà nìyẹn, ìyàwó ń jẹ́ kó fún lára balẹ̀ kó sùn. Ó dé ọjọ́ kejì Saturday, ìyàwó pé túwá Saturday yẹn, ìyàwó ò rí iṣẹ́, ẹ̀rọ bá ń rẹ̀ sí rìn, kò bí kọ́. Sunday náà bẹ́ẹ̀ náà ni ìyàwó ńlá ti pe àwàtà jẹ́ ẹbí ẹ̀. Òun pe ọkọ owó tó jẹ́ ọmọ tí yóò gbé kọ́, kí ló ṣẹlẹ̀ sí? Mo ti ọkọ̀ létí, mo lọ sí ìlú Ilé Ifẹ̀. Bàtí a débẹ̀, I don't try, à ń sọ káàkiri pé bá ló ṣe jẹ́, para fẹ́ gbà á, ọmọ ẹnìkan nífẹ̀ẹ́. A lọ sí Ẹ̀dó Àbọ̀ police station ní Mòró láti lọ fi ẹjọ́ sùn àwọn ọlọ́pàá níbẹ̀. A sọ fún wọn, wọ́n mú ìkẹ́ntì, wọ́n gba ọ̀rọ̀ wá sílẹ̀. A kúrò ní Ifẹ̀ ọjọ́ kejì, ọjọ́ Monday, a lọ sí Òṣogbo ní ọ́fíìsì commission pé láti lọ jẹ́ kí wọ́n gbọ́ síbẹ̀. Wọ́n direct wá sí anti-kidnapping department, CID Òṣogbo command. Adé ọ̀dọ̀ àwọn anti-kidnapping yẹn, ọmọ wa ló sọnù là ń wà. Wọ́n dẹ̀ sọ fún wa pé ok, báwo ló ṣe rìn? A dẹ̀ ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn, ọgbà nọ́mbà ẹ̀, wọ́n làwọn máa track ẹ̀ ni. A dẹ̀ track nọ́mbà yẹn lóòótọ́, ó fi hàn wá pé ó land sí Àkúrẹ́, from Àkúrẹ́ to Ifẹ̀. A tún trace nọ́mbà náà dé Èjìgbò. Bára ṣe máa ṣe, bára ṣe máa rìn, láti máa rí ọmọ wa. Tó bá kidnap ẹ̀ for ransom, báyìí kò ti pè wá, ọjọ́ ń lọ. Àrí pé à ń pe nọ́mbà ò lọ. Mo di bí ọwọ́ ọ̀sán gẹ́gẹ́ bí dídá aago 12 kọjá díẹ̀ lọ́jọ́ Monday, nọ́mbà ẹ̀ tún wọlé. Ẹnìkan tó gbé kọ́ yẹn, ó ní òun wà ní Èjìgbò. A ní kó sọ bí tó wà nígbò fún wa, ká gba fóònù yẹn, padà ní fóònù. Ó lóun èé fóònù lẹ́lẹ̀ ni. Ó dá ajé ká wá gbà, ó pa fóònù wa lẹ́nu. Àjọ Monday yẹn àrí ìgbìmọ̀. Monday yẹn jẹ́ ọjọ́ kẹjọ, òṣùṣàwà ń bẹ̀ yìí, àrí pé kankan mọ́. Àpò kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá ń bá àwádìí wọn lọ. Ẹni tó wà ní ìṣáàjì ọ̀rọ̀ yẹn, inspector kan ni, mi fẹ́ dárúkọ ẹ̀. Ẹ̀tọ́ ọ̀rọ̀ bá débẹ̀ tó bá ká dárúkọ inspector yẹn, màá dárúkọ ẹ̀. Oníwọ̀n ìṣáàjì ọ̀rọ̀ yẹn, ó sọ fún mi pé kí n béèrè fún national ID card àbúrò mi, àwọn tó fẹ́ lò fún nǹkan kan. Mo pè ìyàwó ẹ̀ nílùú Àbújá, pé kó bá mi wọ national ID card ọkọ ẹ̀. Gbà tó túlé, tó tú ọ̀nà kò rí, ó ní káàdì ìdìbò ẹ̀ lòún rí, ìyẹn voters card. Ó sẹ̀ǹdẹ̀ sí mi, mo lọ bá IPO, káàdì ìdìbò ni ìyàwó ẹ̀ rí. Ó sọ fún mi pé àwọn olè ló lè ká tó fọ̀ láàrin bíi 5 minutes. Mo rí pé látọ̀dọ̀ ìyàwó ẹ̀ l'Àbújá pé òun ti rí receipt kan tó bí ẹ hòtẹ́ẹ̀lì kan ní ìlú Ilé Ifẹ̀. Ó ṣe ìyàwó mi bá mi sẹ̀ǹdẹ̀, ó sẹ̀ǹdẹ̀ sí mi ní WhatsApp. Mo dẹ̀ IPO àti receipt kan tó bí ẹ Ilé Ifẹ̀ ń bẹ̀ o. Ìyàwó dẹ̀ pé last olóhùn wà ní hòtẹ́ẹ̀lì room òun ní last. Hòtẹ́ẹ̀lì yẹn jẹ́ previous receipt tó lò ńgbà tó wá fún exam. Mo sọ fún IPO àpò ní ẹ jẹ́ ká try ẹ jẹ́ ká lọ sí hòtẹ́ẹ̀lì yẹn. Àbá débi àmà béèrè fún lodgers document wọn. Bóyá máa rí ń bẹ̀. Agbéra ń lọ. Bàbá tún make contact pé ok ká tún ṣiṣẹ́ lórí account number ẹ̀. Bóyá ó make transaction kan ní ọjọ́ Friday. Bàtà ṣe lórí account number ẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ pé ó make transaction lóòótọ́. Ó transact owó tó jẹ́ 37,000 naira sí ọmọ kan tó ń pè ní Adédèjì Adésọ́lá Tóbilọ́ba. A sọ fún wọn ní báǹkì yẹn kó bá wa wo àdírẹ́sì ọmọ náà, because ó ṣe wá ní kàyéfì. Owó tí a lórí receipt yẹn tí ìyàwó ìsẹ̀ǹtì wàtà Àbújá yẹn, owó yẹn jẹ́ 37,000 naira lówó yẹn jẹ́. Ìgbà tí wọ́n bá tún wo àkáǹtì yẹn, owó yẹn wá tún jẹ́ 37,000 naira tó transfer sí ọmọ yẹn. Èèyàn bà mí lọ́kàn jẹ́, Ọlọ́run àṣẹ wọn àti ojú tó rọ̀bọ̀, bóyá ọmọbìnrin ló jí ọmọ wa gbé àbí ó lè jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ ni, a lè mọ̀. Ìgbà tó yá wọn wà àdírẹ́sì yẹn, ó jẹ́ àdírẹ́sì Ilé Ifẹ̀. IPO òkùnrin lè IPO ní ẹ jẹ́ ká lọ, ó kó àwọn ọlọ́pàá sínú mọ́tò a lọ sí Ilé Ifẹ̀. Bàtà dé hòtẹ́ẹ̀lì yẹn, Hilton Honor Hotel Ramoni Adégòkè Adédoyin, òun náà ni olùdásílẹ̀
yunifásitì Odùduwà tó wà ní Ìpètùmọdù àtà débẹ̀ àbẹ̀rẹ̀ orúkọ ọmọ yẹn ó jáde olóhùn ní IPO ìfẹ́ dárúkọ IPO yẹn tó tọrọ bá kàn tó bá yẹ kí n dárúkọ ẹ̀ àbí tí wọ́n bá bí mi pé kí n dárúkọ ẹ̀ máa dúrúkọ ẹ̀ lẹ́mi fẹ́ dárúkọ ẹ̀ ẹni tí mo mọ̀ ni I have his number ó wà lórí mi ó dẹ̀ wà lọ́wọ́ mi so ẹ̀yẹ ká máa bọ́rọ̀ lọ IPO ń bí ọmọ yẹn pé ṣé wà ló ń jẹ́ Adédèjì Adésọlá Tóbilọ́ba olóhùn ń jẹ́ bẹ́ẹ̀ ǹjẹ́ ọmọ ẹni tó ń jẹ́ Adégòkè tí kò tí ì pé Timothy jálẹ̀ ó sọ pé òun ọmọ ẹni tó jẹ́ bẹ́ẹ̀ IPO ní farabalẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ jálẹ̀ ó sọ̀rọ̀ jálẹ̀ olóhùn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ó dáa olúwa ní duty ní ọjọ́ Friday olóhùn ló wà ní duty ẹnìkan wá síbí ó sẹ́ǹdì owó kan sínú àkáǹtì ẹ̀ parí ṣe jẹ́ ó ní ẹnìyẹn wọlé wá olóhùn ti dàbí òun ò ti ẹ̀dá mọ̀ dáadáa bẹ̀ bó ṣe wọlé olóhùn fẹ́ gba yàrá ó lè lò ní yàrá àwọn alátẹ̀ńtà ẹ̀mí ó yẹ sọ̀rọ̀ yẹn ibi fẹ́ gbá ojú ẹ̀ IPO ní kíní sùúrù èlò ní yàrá yín báwo àti rí previous receipt ó ti wà lọ́wọ́ wa that means ó ní ẹ̀dínmọ̀ price room hotel yẹn ó tún sunbẹ̀ tẹ́lẹ̀ wọ́n á tún béèrè pé ó tún wá ń bí ẹ pé èlò ní yàrá yín ẹni tó ti ń wá akẹ́ ìbéèrè náà ni pé tí rèmú wà ń lẹ̀ ó máa wà ń lẹ̀ èwo ló wà ń lẹ̀ ló máa bí yín á lè sanwó fún yín ká má fọ̀rọ̀ gùn ó ní ó lóòótọ́ ló sanwó sákàǹtì òun ó sì bá tiẹ̀ lọ ó lóun padà bọ̀ àwọn ohun ọ̀dẹ̀ rí mọ́ wọn tó mọ̀ náà nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ IPO tó wá rí bẹ́ẹ̀ ẹ fún wa ní dọ́kúmẹ̀ntì ẹ fi ń lọ́ọ̀yà àwọn èèyàn wọn bí jáde IPO gbà ká tó kúrò níbẹ̀ IPO ti ṣiṣẹ́ lórí dọ́kúmẹ̀ntì yẹn torí ó gbìyànjú tó bá ṣe ohun tí ọ̀dà mo máa sọ ó dáfẹ́ mo wà yìí tó bá ṣe ohun tí ọ̀dà mo máa sọ inspector yẹn ó gbìyànjú lórí àárín yẹn díẹ̀ ó ti wò ó a ti di pé nọ́mbà receipt kan ti miss IPO wa ń béèrè ń pẹ̀sẹ̀ wọn pé receipt yìí ti miss kí ló fà á tí ẹ ṣe jump sí nọ́mbà yìí ó yẹ kó bẹ̀rẹ̀ láti nọ́mbà yìí ni kí ló fà á bẹ̀rẹ̀ láti fún mi kí ló ṣẹlẹ̀ sábúrò mi bàtà ń bá a lọ IPO fi àkọsọ ọmọ ẹbìnrin lọ́wọ́ ó arrest ẹ̀ àgbé lọ sí Òṣogbo láti fẹ́ wọ́n máa nú bá wa ó bá ọmọ yẹn sọ̀rọ̀ ó ní lọ́ọ̀yà lòun pé kò máa bá ọmọ yẹn ní Òṣogbo kó máa wọ̀rí kó máa tẹ̀lé wa lọ adé Òṣogbo wọ́n tún bí lọ́rọ̀ kò jẹ́wọ́ the following day mo débẹ̀ ní IPO sọ fún mi pé ní development ti jáde o pé a máa ń láti lọ sí Ifẹ̀ láti lọ tún make order arrest IPO màkúṣẹ́ amúra agbọ̀nàfẹ̀ bẹ̀ká tó lọ IPO jẹ́ kí n mọ̀ pé ọmọ yìí ti òun ló fi ọ̀nà hàn wá tó fi jẹ́ pé ká tún fẹ́ lọ arrest àwọn márùn-ún mi wípé ọmọ yẹn ní kó òun mú dọ́kúmẹ̀ntì àgbà ní hòtẹ́ẹ̀ yẹn wá ọmọ yẹn wá mi rí báyìí pé orúkọ yìí kì í ṣe orúkọ òun ni láti yìí láti mú dẹ̀ kọ́ definitely wọ́n ti doctor dọ́kúmẹ̀ntì yẹn ọmọ yẹn wá ní kí IPO fún un ní fóònù ẹ̀ ọmọ yẹn tẹ fóònù yẹn IPO gbà lọ́wọ́ ẹ̀ ó wò ó ti rí i pé ọmọ yẹn ti snap dọ́kúmẹ̀ntì yẹn sí orí fóònù ẹ̀ àwọn tó lọ́ọ̀ ìṣòwò tẹ̀ yẹn lọ́jọ́ yẹn wọ́n jẹ́ 16 mẹ́rìndínlógún ni wọ́n orúkọ àbúrò mi ní number 1 Adégòkè Timothy Olúwadámiláre room 305 ní wọ́n allocate fún and he paid 37,000 naira for 2 nights followed by other name the name making 16 èyí tó ń tẹ̀gbẹ́ fún wa ní hòtẹ́ẹ̀ yẹn 15 ló wà ń bẹ̀ IPO ní báyìí a ní láti lọ sí Ifẹ̀ láti lọ make more arrest wípé receptionist ti ọmọ yìí Bísọ́lá yìí tó handover fún following day àti àwọn others tó ń jọ ṣiṣẹ́ get them arrested àgbé wọn wá sí Òṣogbo ládébẹ̀ àgbé wọn láti tó gbé wọn ní Adédoyin yìí tó ní hòtẹ́ẹ̀ yìí tó ti ń wá náà àti ṣe pankipanki níbẹ̀ yẹn wọ́n lè testify sí IPO lè testify sí èmi tí mo ń hot tẹ́pà búrò mi ni wọ́n ṣe nǹkan tí ò dáa fún tí mo ń hot tí mo wá búrò mi Adédoyin wá ń ṣe sìmẹ̀sìmẹ̀ àtàwọn ọ̀rẹ́ kan níbẹ̀ mo plus wọn fẹ́ cause nuisance níbẹ̀ lọ́jọ́ yẹn they have to beg me pé kí n ní sùúrù ọ̀rọ̀ ní sùúrù kọ́ ilé yìí o Adédoyin àwọn ọjọ́ ọkùnrin náà ń pè ẹ́ tí ẹ bá ṣọ́ra ẹ máa fi ṣe ṣòpin o tó dáa ń gbọ́ series of things nípa ọ̀tẹ̀ yẹn délé òkè ṣàkọ́kọ́ kì í ṣe kejì kì í ṣe kẹta kó ti tó bí ẹ̀kẹfà tí àwọn lójúàtì máa ń miss níbẹ̀ yẹn pé bẹ́ẹ̀ torí àwọn fámìlì wọn ò lẹ́nu ń bẹ̀ ṣé n tó bá lówó sí kọ̀ọ̀rọ̀ ayé wa ni tó lónìí kan ló ní ayé ni alówó àlówó àjọ ní ayé yìí ni lóòótọ́ àwọn olówó bẹ́ẹ̀ aléèyàn àti lọ́rọ́run mo sọ fún Adédoyin bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ yẹn he tried to beg me Adédoyin sọ pé my brother take it easy sorry sorry for yourself sorry for what you say I should sorry for what sorry my foot I want my brother so
with the help of the police around wọ́n sábẹ̀ mi wọ́n mú mi àwọn ọdún mọ́tò ìsúnmọ́ ìwé a lọ sí Òṣogbo ọ̀la márùn-ún yẹn a kó wọn lọ báyẹn bàtà adéṣogbo the RPO and the OC anti-kidnapping Òṣogbo wọ́n interview wọn orally pé báwọn ṣe jẹ́ wọ́n gbé kinní ìtagbà ní dọ́kùnrin ìtagbà lótẹ̀ yẹn lọ́jà names contact ìtagbà lótẹ̀ yẹn wọ́n á bí wọ́n kọ̀ọ̀kan pé ta ló ṣe jẹ́ ọ̀kan ní ṣẹ́kà lòun ìkejì ní òun ni manager 4 ọ̀kan ní òun ni receptionist eléyìí lòun lọ́dítọ̀ ọ́dítọ̀ wọn ló wá ń dùn kíni fún wa náà ṣé o tí ọdítẹ̀ ni olóhùn tí ọdítẹ̀ ok ẹ sọ báwo ni orúkọ ẹni ṣe mix báwo ṣe mix àti ó dẹ̀ ṣú ẹ̀ fún lórí fóònù Adésọlá yẹn àbí Tóbilọ́ba yẹn pé ẹ wá wò ó wọ́n dẹ̀ rí wọ́n yanu ni ìpínlẹ̀ òtún àwọn sáyẹn lé ìbọ̀ ilé yìí àwọn kan dọ́kítọ̀ ẹ̀ ni àti òní kan jẹ́wọ́ wọn jẹ́wọ́ until the following day but one of them náà tá a mú yẹn wọ́n pè láàfà ọmọ Èjìgbò ni and through our tracking I track ẹ̀ pé fún ẹ̀ d'Èjìgbò and someone pick it pé òun wà d'Èjìgbò wọ́n yóò má jì adẹ̀ tún mú àfà yẹn ó fún jẹun Èjìgbò ìyẹn receptionist wọ́n á pè àfà yẹn pé àbí wọ́n bi àfà yẹn pé àfà ìgbà ó lẹ́ẹ̀kọ́ close ní ẹnu iṣẹ́ ó ní 12 to 12 ní ìgbà ló close ó ní 8 ní ń bolówó lọ olóńlò Èjìgbò kí ló lọ sí Èjìgbò olóhùn lọ family house òun lọ kí wọn òun lọ ilé nǹkan kan ṣe pé ọ̀rọ̀ yìí ti rí bákan àgbẹ̀mú sọ fún IPO pé IPO olójútù àfà àti director iléeṣẹ́ yẹn Adédoyin kó bá mi wá àbúrò mi nǹkan tí mo fẹ́ nìyẹn kó bá mi wá àbúrò mi later ní wọ́n ṣe wá bá wọn investigate lọ ní wọ́n bá wọn sọ̀rọ̀ ẹ̀wọ̀n mo tètè jẹ́wọ́ bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ mo sọ síwájú mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Oyomi Hamzat fún àǹfààní tí wọ́n fún mi torí àwọn studio wọn báyìí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà torí wọ́n dìde sí wa wọ́n pa lẹ́nu kan ọ̀bẹ alọ́lọ́run wọ́n dìde sí wa mo fẹ́ máa dárúkọ àwọn yẹn pọ̀ tí wọ́n dìde tó jẹ́ àwọn alágbára tó ní mo sọ fún Adédoyin mo confront ẹ̀ Adédoyin I will tell you we hold this Nigeria this country together tẹ́bá wọ́n ló wà influential ó ń kó security rìn bíi 5 mẹ́fà méje eléyìí ò jẹ́ wá justice must prevail in this case Adédoyin wá rán lọ́ọ̀yà sí mi lọ́ọ̀yà wá sí Òṣogbo láti Ifẹ̀ ó wá ń bá mi I don't know the name of the lawyer but I know him by saying the lawyer called me my brother come mo ní why are you calling me say I want to talk to you okay kí ló ṣẹlẹ̀ ó ní my brother what do you think we can do before what do you think we can do to what who are you ó ní lọ́ọ̀yà lòun lọ́ọ̀yà ta ni ó lọ́ọ̀yà Adédoyin lòun do for what only on this matter which matter on this case which case if you want me to say anything can we have a round table meeting round table discussion round table for what are you trying to bribe me I'm representing the whole family Adeoke family here and you are trying to do what you are very stupid lawyer he said sorry my dear brother I know it is painful kí ni come back ọ̀gbẹ́ni fòyìnbó sílẹ̀ what is painful there kí ló ń painful go and talk to your people inside cell to tell you where my brother is Adeoke Timothy Olúwadámiláre chartered accountant doing his MBA in Ife there Ògo Ìbàràpá ni ọmọ yẹn Ògo Ọ̀yọ́ state ni Ògo Nigeria lọmọ yẹn chartered accountant for that matter director of finance of a company is not done talk to your people inside cell to tell you where my brother is so now we now come together and have a roundtable discussion or meeting like we said okay I work on that but aside that taba jókòó yẹn the man Adédoyin ó wà influential bóyá a lè wá nǹkan tá a fẹ́ ṣe sí lọ́dà orí ìdàrúṣà I have to walk away from him pé kọ́dà pé Ọládùn ló rán òun sí mi láti bribe mi wọ́n fẹ́ fún mi lówó ẹ̀mí àbúrò mi kọ́dà pé wọ́n dàrúṣà àbọ̀ sick sórí ni mo kúrò níwájú ẹ̀ so à ń bá kìsìn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀ntì táwọn èèyàn bí èèyàn àwọn tó lọ́wọ́ rán sí wa tó wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí tó ń lọ sí Àbújá tó ń lọ sí gbá tó ń lọ sáwo Ọ̀ṣun State Commissioner of Police CP Ọ̀ṣun ọrùn ẹ̀ ti kún orí fóònù ẹ̀ ti kún fún ìpè ó wá láti pe DC pẹ̀lú IPO pẹ̀lú OC anti-kidnapping pé you have to treat this case well mo dúpẹ́ lọ́wọ́ commissioner yẹn láàrin yẹn so they now call us pé ká wá bá wọn nífẹ̀ẹ́ a lọ sífẹ̀ the commissioner now order pé kán lọ arrest Ramon
Adégòkè Adédoyin òun ló ní hòtẹ́ẹ̀lì yẹn, òun lè ní founder Odùduwà University. So Odùduwà University àti Odùduwà University pẹ̀lú Ifẹ̀ City Polytechnic with College of Education, I don't know. Maye of Ifẹ̀. Maye of Ifẹ̀ òun ni. So people are now saying different things. Nífẹ̀ẹ́ kí n kò nífẹ̀ẹ́ lọ́jọ́ ìrìn àwọn sọ pé wọ́n ní wọ́n mọ kan pé ṣáta kan ní wá ṣe MBA ní Ifẹ̀ ń bí wọ́n ní wọ́n mọ yẹn hòtẹ́ẹ̀lì Adédoyin ló máa lọ́jù sí. Adédoyin bó ṣe máa ń ṣe nìyẹn báyìí ó lè fẹ́rẹ́ ṣàṣe mọ̀ bó ṣe máa ń ṣe nìyẹn owó ẹ̀jẹ̀ ní ń lo òun náà du ọ̀ ní òfìfẹ́ ó fẹ́ jẹ́ wọ́n gbà wọn fífa ṣẹlẹ̀ wọ́n ní owó ẹ̀kún fẹ́ jẹ́ bó ṣe máa ń ṣe nìyẹn wọ́n dà pé àwọn ìyá ń gbàdúrà pé eléyìí ó fi lè ṣàṣe mọ́. Mo lè dúpẹ́ pé commissioner of police Ọ̀ṣun wọ́n ti order kan lọ arrest ẹ̀. In fact our office commissioner of police níjẹta tó ń fi arrest ẹ̀ bá wa níbẹ̀ ni pẹ̀lú àwọn èèyàn mi wọ́n dẹ̀ gbé wá wọ́n dẹ̀ nìkan lọ take statement ẹ̀ wọ́n dẹ̀ lock it up with his influential wọ́n dẹ̀ lọ tìmọ́lé báyìí ó wà ní àtìmọ́lé báyìí sọ̀rọ̀ yìí. A dẹ̀ fẹ́ kí òtítọ́ kó fara hàn jù báyìí lọ nǹkan òdodo lórí ọ̀rọ̀ yìí kó fara hàn. Ọmọ náà nìyí o Adégòkè Timothy Olúwadámiláre chartered accountant 37 years old. Ó dẹ̀ níyàwó ó fọ ọmọ mẹ́ta sílẹ̀ bread with the family kan ní ó lọ ọmọ yìí ògo ọ̀la ní ògo olú yìí ní ó lè ṣe gómìnà ìlú Ìlọrin state lọ́la ó lè ṣàrẹ orílẹ̀-èdè yìí lọ́la jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú Adédoyin ó dẹ̀ pa á wá lọ sí Ifẹ̀ wọn kó wá nífẹ̀ẹ́ pé ká lọ sí Ifẹ̀ àáfàá tó wà ní àwọn staff hotel yẹn àti manager àwọn méjì wọn àwọn ọlọ́pàá kó wọn sínú mọ́tò àwọn lọ ṣóòbí tí wọ́n sin òkú àbúrò mi sí wọ́n wá pè wá ká wá síbẹ̀ ká tó wọ Ifẹ̀ báyìí very close to Adédoyin hotel bẹ̀rẹ̀ lọ sí àbúrò tèmi sí aṣọ ní hotel ni wọ́n fi yí àbúrò tèmi ni wọ́n fi yí àbúrò mi ni wọ́n fi yí báyìí wọ́n gbé sun pálí wọ́n wá lọ sí ẹgbẹ́ títí inú igbó chartered accountant wọ́n dẹ̀ pa ògbó ẹ̀ mọ́lá olú wọ́n dẹ̀ fa olú yẹn tú ṣe mi fẹ́ máa ṣépè orí afẹ́ mo wà mi fẹ́ máa ṣépè mi bá máa fi òòṣà mẹ́rìndínlógún tó wà nílé Ifẹ̀ ṣépè ni àti òòṣà mẹ́rìndínlógún tó wà ní ìlú Èrúwà àwọn ṣépè ni bẹ̀rù yín tún fi yìí nígbà yín ṣépè yìí o òòṣà mẹ́rìndínlógún tó wà nílé Ifẹ̀ mo fi ṣépè fún Adédoyin kò ní bọ́m̀bẹ̀ Adédoyin yóò kú sí ibi tó wà yìí ni àti àwọn mẹ́fẹ̀ẹ̀fà àti akó yìí torí ó pa mí lẹ́kún Adédoyin yóò sunkún ni gbogbo àwọn fámìlì ìrántí ni ẹkún ni wọ́n máa sun wọn nílé òòṣà mẹ́rìndínlógún tó wà nílé Ifẹ̀ mo fi ṣépè fún Adédoyin òòṣà mẹ́rìndínlógún tó wà ní Ìbàràpá méjèèjì mo ṣépè fún Adédoyin gbogbo àwọn tó tún láyé èrò mo fi ṣépè fún Adédoyin àwọn àjẹ́ Adédoyin wọ́n kọ̀yìn sí gbogbo ṣó wọ́n kọ̀yìn sí àwọn tó nílẹ̀ àwọn nílẹ̀ wọ́n kọ̀yìn sí Adédoyin kò ní bá ṣe láṣẹ ìdùnmọ̀rẹ́ Adédoyin gbogbo ohun tó fi òwúrọ̀ ẹ̀ ṣe yóò bàjẹ́ mọ́ lójú ni Adédoyin náà tó bá gbígbẹ́ ọmọ ọ̀kan kò ní sí nínú wọn mo ṣípè fún Adédoyin Ramon Adégòkè Adédoyin tó ní Odùduwà University nílé Ifẹ̀ mo ṣípè fún má yẹ ọ̀ fífẹ̀ tó bá bí gba ọmọ ọkọ náà àwọn ò ní sí tó pa mí lẹ́kún àwọn òbí mi ó pa wọn lẹ́kún Adédoyin àti àwọn ọ̀rẹ́dún rẹ̀ ẹkùnú wọn á sunkún kẹ́ ayé wọn ni dáadáa dédé ní agbè ayé wọn àwa wú wọn á mú wa lọ àáfàá yẹn ó ní ọmọ òjìgbò lòun ó jọra wọn náà ọlọ́pàá gbé sínú mọ́tò àti mánéjà àwọn méjì wọn á mú wọn lọ síbi tó ń sàbò mi sí pípé lóòótọ́ àwọn làwọn pa ní táwọn fi sí ni ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà ẹjọ́ yìí President Buhari ó dọwọ́ yín gbogbo ẹ̀ sẹ́nẹ́tọ̀ ó dọwọ́ yín gbogbo ẹ̀yìn rẹ̀ l'Abuja ó dọwọ́ yín gbogbo wọn á tún rọ gómìnà Ọ̀yọ́ state tọrọ mọ ẹ̀ ní His Excellency Ṣèyí Mákindé ọ̀rọ̀ yìí ó dọwọ́ yín o ọmọ yín ni o ó dọwọ́ yín o wọn gbọ́dọ̀ àwọn tá a mú àwọn méje ni àwọn òṣìṣẹ́ hòtẹ́ẹ̀lì mẹ́fà Adédoyin himself making self wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí o ní Òṣogbo kọmíṣánná Òṣogbo Ṣèyí Mákindé ẹgbẹ́ o His Excellency ẹ dákun o ọmọ yín náà pààyè o Speaker Ọ̀yọ́ State House of Assembly Right Honorable Adébọ̀wálé Ògúndóyin this Adégòkè Timothy Olúwadámiláre is your brother you hail from the same town make it fast contact your colleagues your friend ní Òṣogbo ẹ bá wọn sọ̀rọ̀ ní Ọ̀ṣun State Speaker Ọ̀ṣun State ẹ bá sọ̀rọ̀ ẹ bá gómìnà sọ̀rọ̀ in fact Debo Ògúndóyin Honorable Speaker go and meet the governor I know the governor will be hearing me now mo dem gbọ́ pé governor máa ń gbọ́ ọ̀rọ̀ tá yẹn máa ń sọ kò rẹ̀ ní wà kí a lè mọ̀ pé ọmọ yìí ọmọ governor ni ọmọ speaker ni Speaker Ọ̀yọ́ State àti Adégòkè tí mo yọ ọmọ tó pa sí hòtẹ́ẹ̀lì Adédoyin yìí nífẹ̀ẹ́ yìí wọ́n jọ wá tìlú kan náà ni they are from the same constituency same town they are blood Speaker, over to you. Go and meet the governor
of Oyo State. Talk to the governor of Oyo State. Governor should call his counterpart in Osun State. You also contact your friend there, Osun State House of Assembly Speaker there. Call him, talk to him. Ẹ pa Abuja o. President Muhammadu Buhari, ó dọwọ́ yín. Gbogbo senator, ó dọwọ́ yín. Gbogbo rep, ó dọwọ́ yín. Wọ́n sì sọ pé Adédoyin, pé kó wà influential, ó lágbára, ó lówó, ó mọ̀yàn. Ṣé tí ò bá mọ̀yàn tí ò lówó lọ́wọ́ ní Nàìjíríà yìí, ní ayé yìí, tí kò ráyé wá ni, ọmọ struggle. Nobody help him. Ó struggle ni. Ó dẹ̀ struggle, ó dẹ̀ shattered, ó tún ṣe masters ẹ̀. Ògo ọlá ni, ògo olùkọ́ ni, wọ́n dẹ̀ padà ní hòtẹ́ẹ̀lì Adédoyin. Ọ̀dọ̀ mo kí àwọn ọlọ́pàá mi fẹ́ sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti ṣe wọn, wọ́n dẹ̀ ti arrest ẹ̀. Ó ti wà ní cell báyìí. Bẹ́ẹ̀ mo fẹ́ kí n dájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí kó wáyé. Mo fẹ́ kó wáyé. Ìyá ọmọdékùnrin yìí ó ń bẹ nílé. Mo bá rí ìyá yẹn láti 12 days ago tá ti ń wá wọn yẹn. Ìyá yóò jẹun. Go to Rwanda. You will see his mother there. Tó bá bí ìyá yẹn ṣe rí, ẹ wò pé kí ló ṣe yá yìí. Àbúrò sick láti bí ọdún méjì ni. Ìgbà tí ó jẹun ó ń ronú. Ó náà ti pa ọmọ òun. Ṣé ó kú rí bẹ́ẹ̀? Ìyá yìí jẹun ọmọ 37 years. Ó dẹ̀ fìyàwó sílẹ̀, ọmọ 3 ló fi sílẹ̀. Ṣé ó kú rí bẹ́ẹ̀? Right, Honorable Speaker of Oyo State, please do something fast, urgency. No rọ̀ Governor Ṣèyí Mákindé, ọmọ inú ọ̀pá yìí o, lọ́ṣun o, ẹ má wòran o. Ṣèyí Mákindé, Governor Oyo State, ẹ má wòran o, wọ́n ti pa ọmọ yín o. One of the charter accountant ní Oyo State náà ti pa yìí o. One of the master holder náà ti pa yìí o. Ọmọ yín ni o. Governor Ṣèyí Mákindé má wòran o. Wọ́n ti wá láti kúnlẹ̀ àti speaker ní o. Ẹ má wòran o. Mo dẹ̀ mọ̀ pé ẹ ní wòran, ẹ ní wò abẹ́. Ìgbà tí ẹ rí òkú ẹ̀ yẹn, ṣé ẹ notice pé court kankan wà lára ẹ̀? Ẹ ṣe aláàjì má sọ débẹ̀ mẹ́mú ń lọ yìí, ọ̀rẹ́ ń pa mí lọ́kàn jẹ́. Adúró ti òkú àbúrò mi tí wọ́n fi wú jáde báyìí àti one of my uncle. Ẹni tí wọ́n mọ̀ níbi ẹ̀mí ń dárúkọ uncle mi yẹn. Tí ó bá débẹ̀ lọ́jọ́ wájú máa dárúkọ wọn, bí mi fẹ́ dárúkọ wọn, bẹ́ẹ̀ mi ní ẹ̀gbọ́n Timothy, immediate brother ni. Ṣé ìfà ṣe mother, èmi mú tán òun lòún gbọ́mú yẹn. Wọ́n wá wúkọ àbúrò mi jáde. Mo wá notice pé ibi ọrùn ẹ̀ báyẹn wọ́n dùn ni táwọn ti yọ ọkùn ẹ̀. Wọ́n láyé ìdòwò bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń ṣe ritualist, kidnapping and ritualist ni Adédoyin. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. A dẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, RPO mo kí RPO yẹn mi dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ RPO ló wá ká yẹ mo kí. A jọ lọ sí hòtẹ́ẹ̀lì yẹn ni, ó carry me along. I spent 10 days over there, wọ́n dẹ̀ carry me along. A dẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì yẹn. A dẹ̀ béèrè fún key room 305 tá room lodge sí. Ìgbà tí wọ́n ti confess pé ó lodging síbẹ̀, lóòótọ́ ó lodging síbẹ̀, àwọn tẹ̀ fún room 305. Àgbà kí hòtẹ́ẹ̀lì yẹn a dẹ̀ síbẹ̀, we now notice wípé wọ́n change mattress and bedsheet yẹn. And I notice RPO can testify to it. Tell about débẹ̀, I have the evidence with me. RPO also have his own evidence. And wọ́n force sí kí yẹn wọlé ni. Ilẹ̀kùn yẹn wọ́n force ẹ̀ wọlé ni. Àbúrò mi ti sùn. Singlet ló wọ̀ with short knicker like this. Ó ti sùn, wọ́n force ilẹ̀kùn yẹn wọlé. Báwọn ti ń drag ẹ̀ báwọn fọ̀bẹ̀ sí lọ́rùn ni. Wọ́n yọ nǹkan tó wọ́n yọ. Wọ́n change the mattress and the bedsheet. Níwọ̀n ló wà ń bẹ̀ ta fọ́ọ̀kùn, RPO náà fọ́ọ̀kùn tó le dáadáa. RPO tún wá ṣiṣẹ́ dáadáa, ó tún wá pé àwọn ìbẹ̀rẹ̀ pé kán tún lọ mú kíì mi wá like 2 or 3 keys. Wọ́n tún check rúùmù mi. Bóyá bẹ́ẹ̀dì yẹn ti save àbí reserve. RPO sọ fún mi pé hòtẹ́ẹ̀lì ṣe wọ́n ṣe hòtẹ́ẹ̀lì ti pẹ́. Spẹ́ẹ̀dì yẹn kán ti lò kán ti filẹ̀. Wọ́n á change mattress torí pé ọ̀bẹ náà fi dí lọ́rùn. Nítorí fẹ́ yọ wọ́n yọ. I noticed that. But Amado di ọtọ́ nìkan wọn fẹ́ ṣe. Kọ́lọ́pàá kan dọwọ́ rú, kán wá rí bí àti máa fáyà wọn. Bẹ́ẹ̀ mo mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. RPO mi ìbí dárúkọ ẹ mo kí ẹ. OC tó wà ṣáàjẹ mo kí ẹ. DCP mo kí wọn kí làwọn mi kàrẹ́ sí Adédoyin. CP mo kí ẹyin náà. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá dé bẹ́ẹ̀ gbogbo ohun tí ẹ̀ka tó wá tu fún yín. Àyà fótó rúùmù yẹn wọ́n fọ̀ sílẹ̀kùn wọlé ni. Àtúnṣe suspect lọ stay níbi kan ní rúùmù yẹn. RPO ya fótó yẹn. RPO yẹn ò lè deny o. Ò lè deny. Nígbà máa mú kí ìyẹn dé a ṣí àwọn 2 or 3 rooms àtúnwò bẹ́ẹ̀dì yẹn a fìlẹ̀ àti pé kò dì same rárá.
àwọn ilẹ̀kùn ní òdì sí ẹ̀ tó wọ́n ti change nǹkan kan bẹ́ẹ̀ APO have the evidence torí ó snap ẹ̀ èmi náà snap àwọn kan sórí fóònù mi tí mo dẹ̀ ní lání for tomorrow bí APO mọ̀ bí APO ń cooperate kò ní compromise láyé kì í APO yẹn lọ́tọ́ fẹ́ compromise we will fire him we will fire them díẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn wọ́n try tó ń bá try ni wọ́n ní máyé dọ̀yìn wọ́n ti mú bẹ̀rẹ̀ ìdájọ́ òdodo ní kó wáyé lórí ọ̀rọ̀ yẹn wọ́n du ọlọ́run yẹn ni wọ́n du ọ̀run yẹn wọ́n yàn kán bẹ̀ bí a fẹ́ dúró de autopsy yẹn kó jáde ká wo nǹkan tí wọ́n sọ àárọ̀ ni mò ń gbọ́ tí wọ́n ní àwọn ọmọ Oòduà University àti Ifẹ̀ Polytechnic City tàbí kí wọ́n gbórúkọ wọn náà lọ tẹ̀ ìpélébé kan wọ́n ń pín káàkiri fún àwọn ọmọ school pé irọ́ ni o àbúrò tèmi ò lọ́ọ́ sí hòtẹ́ẹ̀lì Adédoyin wọ́n fẹ́ ba ayélujára kọjá ni lólábùdó wọn dàrú ni àmọ́ sick sórí ni we have the evidence before receipt ó wà lọ́wọ́ wa document ó dẹ̀ on the 5 yẹn lọ́jà gbogbo wọn wà evidence wà lọ́wọ́ APO lè deny ó wà orí fóònù Abísọ́lá àbí lórúkọ ọmọ yẹn ẹ̀yìn tóbi lọ́ba yẹn Adésọ́lá Adédèjì ó wà lórí fóònù ẹ̀ APO tó bẹ́ẹ̀ kó delete ẹ̀ lórí fóònù ẹ̀ kò tó bẹ́ẹ̀ kó delete ẹ̀ ó wà lórí fóònù APO náà ó ti tẹ̀lé lórí fóònù ẹ̀ ó wà lórí fóònù ọmọ yẹn wọn ò tó yẹ kán delete ẹ̀ wọn ò tó yẹ kán delete ẹ̀ APO tẹ̀lé try ẹ̀ náà tó láti incorporate kò ní fẹ́ try ẹ̀ tó bá try ẹ̀ àmà ìdá tí wọ́n ni that's what I know bẹ́ẹ̀ mo mọ̀ pé APO incorporate pẹ̀lú wa and the OC and the DC and the CP wọ́n cooperate mo dẹ̀ kí wọ́n pé wọ́n tún múra sí i táwọn bá tún kún inú wọn tí wọ́n ti arrest bí àti máa méje wọ́n tún lọ kó wọn ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí wọ́n kò jẹyọ wọ́n pa á lẹ́kún o wọ́n pa á lẹ́kún nílé Òrùwà wọ́n pa á lẹ́kún ní Ìbàràpá wọ́n pa á lẹ́kún ní Ọ̀yọ́ state wọ́n pa á lẹ́kún ní Nàìjíríà gbogbo àwọn tó ṣiṣẹ́ yìí wọ́n ní bọ́m̀bẹ̀ wọ́n á kú sí ni Adédoyin ayé máa bàjẹ́ ni Adédoyin òní jèrè láyé òní jèrè lọ́run gbogbo ọ̀nà dìrun ẹ gbogbo ọ̀nà dìrun Ramon Adégòkè Adédoyin gbogbo ọ̀nà dìrun ẹ láyé wọ́n ní jèrè gbogbo òsà mẹ́rìndínlógún tó wà nílùú Èrú àwọn ìbúra mo fi ṣépè fáyé Adédoyin wọ́n ní jèrè òsà mẹ́rìndínlógún tó wà nílé Ifẹ̀ náà mo fi ṣépè fáyé Adédoyin wọ́n ní jèrè àti wọ́n dìrun ẹ ogun mẹ́rin àgbáyé mo fi ṣépè fáyé Adédoyin wọ́n ní jèrè atẹ́gùn tó bá fẹ́ Adédoyin atẹ́gùn burúkú náà jẹ́ tó bá ń fún mi wẹ̀ tó ń tàtàrà omi burúkú náà jẹ́ gbogbo táwọn dáwọlé kò ní yọ sí rẹ láṣẹ Èdùmàrè torí ó pa á lẹ́kún lẹ́ẹ̀kan sí mo bẹ ààrẹ Muhammadu Buhari ọ̀rọ̀ yìí ẹ má sùn o sẹ́nẹ́tọ̀ ẹ má sùn o rẹ́ẹ̀p ẹ má sùn o gọ́ọ̀nà Ṣèyí Mákindé àwọn ọmọ pẹ́ tí ń ṣiṣẹ́ ẹ̀dẹ̀ tó ṣe right honourable speaker ọmọ pẹ́ tí ń ṣe ẹ̀dẹ̀ tó ṣe tọ́lọ́ ọmọ yín ni o ẹjọ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí ẹjọ́ kó wáyé ó pa á lẹ́kún ó pàdé wa lẹ́kún ọmọ yìí òun ni breadwinner wà Adégòkè Timothy ni breadwinner wú Adédoyin tó wá lọ pa ó wá fọ ọmọ àbótèmí ṣe ríṣùà ó fi ní owó ẹ̀ Adédoyin ṣèyí tán oníṣòro ẹ̀wọ̀n wọ́n ní àbá lọ ni láṣẹ Èdùmàrè Adédoyin wà bá eré olùbọ́nbẹ̀ wà bá lọ ni ó mọ̀ kó ṣe àwọn èèyàn ìgbárùmọ̀lẹ̀ ó kẹ̀yìn sí ẹ àkóso àwọn àjẹ́ ó kẹ̀yìn sí ẹ àwọn ọ̀kànlélẹ́rìnwó gbárùmọ̀lẹ̀ ó kẹ̀yìn sí ẹ òṣàmẹ́ẹ̀dógún tó bẹ́ẹ̀ lè fẹ́ ó kẹ̀yìn sí ẹ òṣàmẹ́ẹ̀dógún níbẹ̀ ní ìlú Èrúwà ó kẹ̀yìn sí ẹ ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ ó dẹ̀ ti rí Ọlọ́run Elédùmarè gbogbo tí mo sọ yìí ni ó dàṣẹ àṣẹ ẹ̀ ti kù ẹ jọ̀ọ́ o ọmọ Nàìjíríà ẹ gbà wá o ẹ tó nílé ayé ẹ gbà wá o ẹ má jàjẹ́ àìgbé o. We can only appeal to him to calm down and to take it easy and hand over everything to Almighty God. But ó take wa ní káàrù dáadáa ká tó advice ẹ̀ nítorí pé ẹni tó bá mọ̀ bó ṣe rí lára. It's not easy, Alhaji. Yóò mọ̀ wípé. Alhaji is not easy. Alhaji is not easy. I told the DC Osun State, I hold him like this. Deputy Commissioner of Police Osun State, the man Adédoyin must be arrested today, and he said yes. He called the OC, do you know his house? OC said yes. He called my uncle, take this your brother to CP office. We are coming. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Adédoyin ṣe ká tó wí, wọ́n ti arrest Adédoyin, wọ́n ti mú wá. And the CP ordered them to go and collect his statement and lock him up. If they did it, we kí wọn láàrin yẹn. Àwọn ọlọ́pàá ẹ̀ compromise. Wọ́n ti compromise. But tó bá try such, we fire them. We appreciate you for that. We will indict them tó bá try ẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ fún wọn ní try ẹ̀ náà. Compromised. Now, mo tún mo fi pain. Alhaji, my brother, my immediate brother, Ramon Adégòkè Adédoyin, ó dẹ̀ pa. It's not good, it's unfair.
it's unfair Alhaji, it's unfair kò dáa Alhaji tí ẹ tó bá lówó tí ò léèyàn tí kò ráyé wá ni tí ẹ tó bá lówó láyé tí ò wá influential tí kò ní gbé ayé yìí ni Alhaji tí kò ráyé wá ni if you don't have money if you don't know people if you don't have long leg Alhaji ṣé ẹ máa kú ni Alhaji ṣe kó kú ni tí wàá lówó ṣe kó kú ni Alhaji ṣe kó kú ni olówó ráyé wá bí tí olówó ráyé wá àbí ẹni tí ó lò olówó ráyé wá ẹni tí olówó ráyé wá Alhaji tí kò ráyé wá ni ẹ dákun ẹ bá ẹsọ gómìnà Ọ̀yọ́ state. dáàdì ńkọ́ dáàdì wa ń bẹ ẹ bá bó ṣe rí ẹni tó sanra tẹ́lẹ̀ ẹ bá bó ṣe rí mọ́mí wa ẹ bá bó ṣe rí sí ẹ pìtì wọn àbẹ̀wọ́ Alhaji àwọn òbí wa àbẹ̀mú ni wọ́n gbẹ̀gbẹ̀ lórí wa pé ká jẹ́ ìwọ wọ́n mọ àjáyọ bá gbàdúrà fún wa máa ní ọmọ yìí agbára ọlọ́wọ́ ẹ̀jẹ̀ èèyàn bẹ́ẹ̀ láàrin olúwayọ láàrin olùsíyọ àwọn náà ìrìnjà rímù bẹ́ẹ̀ láàrin wa olúyọ Ramon Adégòkè Adédoyin nílé Ifẹ̀ ó dẹ̀ tu olú yẹn ó fà tu owó ẹsẹ̀ Alhaji ó dà bẹ́ẹ̀ tó dà bẹ́ẹ̀ Alhaji tó dà bẹ́ẹ̀ Alhaji. This is pathetic. Ẹ má worry, calm down. Ní agbára Ọlọ́run, justice will prevail on this matter. Ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. I pray so Alhaji. Lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo ṣẹlẹ̀. Tẹ́ bá rí hòtẹ́ẹ̀lì yẹn, tí àwọn èèyàn bá lọ sí hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà, tí wọ́n bá dé hòtẹ́ẹ̀lì, tí wọ́n bá rí hòtẹ́ẹ̀lì tó rírin gidi tó wà pa tó ń sọ wow what a beautiful hotel. Ọkàn yóò balẹ̀ yóò sùn pé security wà dẹ́ wọn ní ṣe ritual lóòtẹ́ẹ̀lì tẹ́ ẹ bá lo tówẹ̀ míì tẹ́ fi nura báyìí ẹ ti ń ṣe àwògò yín tẹ́ ẹ bá sùn sórí bẹ́ẹ̀dì míì lóòtẹ́ẹ̀lì báyìí tẹ́ ẹ bá ní àǹfààní láti gbé mattress yẹn sókè ìtì ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì yẹn nítorí lágbára ni lóòtẹ́ẹ̀lì tẹ́ ẹ bá daṣọ òbora tí ń bẹ lóòtẹ́ẹ̀lì míì ogún èèyàn ti ṣe àrèdànù wọn wá fẹ́ bí yín níbo làá wàá máa sùn tá a bá délùú tá a nílé ṣé bó hòtẹ́ẹ̀ náà làá sùn wọ́n dẹ̀ ti gbowó wọn no wonder ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé hotel business is a lucrative business kì í ṣe pé owó táwọn èèyàn san làwọn kan rì láìlé lórí nínú wọn wọ́n ń wo àwọn tó ti ní hòtẹ́ẹ̀ tí wọ́n lówó wọn ò mọ̀ wípé ritual ọ̀pọ̀lọpọ̀ ń ṣe kì í ṣe gbogbo wọn o ṣé ẹ gbọ́ mi kì í ṣe gbogbo wọn o àwọn kan ní hòtẹ́ẹ̀ tó yẹ pé owó tí wọ́n ń gbà wọlé ń bẹ̀ òun náà ni wọ́n ń ná o wọn ò báyé èèyàn jẹ́ o bọ́ tí èèyàn bá rí hòtẹ́ẹ̀lì hilton hòtẹ́ẹ̀lì yìí tó bá ń ka méní méjì nífẹ̀ẹ́ kò sí nínú hòtẹ́ẹ̀lì tó wà lọ́wọ́ ẹ̀yìn hòtẹ́ẹ̀lì tó rí dáadáa ni location wà pa wọ́n ṣe ìta rẹ̀ tó rí gidi tó pé tí èèyàn bá wọ bẹ̀ yóò pé no kì í ṣe hòtẹ́ẹ̀lì jẹ́kúbẹ́ àwọn hòtẹ́ẹ̀lì jẹ́kúbẹ́ yẹn rí bẹ́tọ̀ gan lèèyàn ti lè máa bẹ̀rù pé bóyá wọ́n lọ ritual mo tún gbọ́ pé kan tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ hòtẹ́ẹ̀lì ńlá náà wọ́n pè é nẹ́tíwọ̀kì ti lọ mo gbọ́ pé kan tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ hòtẹ́ẹ̀lì ńlá náà wọ́n pè é Nàìjíríà níbo là ń lọ ó dá àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní Odùduwà yunifásitì àmọ̀ ṣe nǹkan a gbọ́ pé tó ti ń ṣẹlẹ̀ nílé ìwé yẹn náà máa yìí náà wọ́n dẹ̀ ló ní yunifásitì lẹ́nu ìgbà tọ́rọ̀ ìwà ṣẹlẹ̀ wọ́n ní PR tí Ramon Adégòkè Adédoyin ṣe ẹ̀hẹ́n hòtẹ́ẹ̀ yẹn nìyẹn bá fi àwọn èèyàn bóyá wọn ò rí hòtẹ́ẹ̀ yẹn lẹ́ ń wò yẹn o hòtẹ́ẹ̀ yẹn lẹ́ ń wò yẹn o wọ́n ní PR tí Ramon Adédoyin Adégòkè tó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ àwọn tó gbéṣẹ́ fún ni pé wọ́n wá lọ tẹ pamphlet kan jáde wọ́n wá lọ sí ilé ìwé Odùduwà yunifásitì rẹ̀ tó dálẹ̀ àti Ifẹ̀ City Polytechnic tó dálẹ̀ wọ́n wá pìwé yẹn pé wọ́n fẹ́ bà lórúkọ jẹ́ ni o àwọn ti ṣe research o àwọn ti rí i pé ọmọkùnrin tí wọ́n ń wá yẹn kò lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì hilton hotel o kò lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì Ramon Adédoyin Adégòkè o wọ́n wá háwé yẹn káàkiri tọ́ fíwé yẹn bá tẹ̀ ẹ́ lọ́wọ́ ṣó mọ̀ pé wọn náà ò ní fẹ́ káwọn òbí rẹ̀ sunkún lórí rẹ̀ ṣó mọ̀ pé ọ̀dọ́ ni ọkùnrin tá à ń sọ yìí ó lè ṣeéṣe kó jẹ́ pọ̀ ọ̀dọ́ nìwọ náà ó lè já gbàlagbà nìwọ náà ó dẹ̀ lè jẹ́ middle age o gbogbo ẹ̀ téèyàn bá nírú kí lórúkọ ọkùnrin tá à ń wáyé Adégòkè Timothy tá a bá nírú Adégòkè Timothy àsọmọ á nírú ẹ̀ àṣẹ̀gbọ́n àbí ká ní irú rẹ̀ àbúrò ta ló fẹ́
kí ògùn ná gbòǹgbò ìdílé òun kọ́ wọ mi? Ta ló fẹ́ kí ògo ìdílé òun kọ́ wọlẹ̀ láìpẹ́ ọjọ́? Ta ló fẹ́ fojú sunkún Olúọmọ? Kò sí. Wọ́n sì ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí. Ọlọ́kùnrin lọ́mọ bí tí nǹkan gbé ṣe nínú ara. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wo show yìí, mi ò mind kẹ́ copy ẹ̀ kẹ́ tún post ẹ̀ sórí show yìí oríṣiríṣi. I don't mind. Mi ò fi restriction kankan sí. Mi ò mind kẹ́ share ẹ̀ sí anywhere. A fẹ́ máa follow case títí tí wọ́n fi ṣèdájọ́ Rahmon Adégòkè Adédoyin Máyẹ̀ Ilé-Ifẹ̀. Ọjọba ń fẹ́ o. Ilé ti yẹ o. Ọjọba ń fẹ́ o. Ilé ti yẹ o, Alhaji. Ṣé Fúlàní ni Rahmon Adégòkè Adédoyin? Àní Fúlàní pa wá. Ṣé Fúlàní ni Rahmon Adégòkè Adédoyin? Odùduwà yunifásitì ni yunifásitì rẹ̀ ń jẹ́ o. Ilé-Ifẹ̀ níbi tí alójú ti máa wáyé bí orírun lẹ̀ Yorùbá. Ọmọ ibẹ̀ ni o. Ó tún joyè ń fẹ́ o. Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí ó fi débẹ̀ wọ́n jọ du oyè Ọọ̀ni ni o. Tó bá jẹ́ pé òun ló tiẹ̀ wá jọ̀ ní kọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ń wò wá. Tí ọba wa Ògúnwùsì tí ọba jẹ́ Ọọ̀ni, tó bá jẹ́ pé Rahmon Adégòkè Adédoyin lọ jámọ́ lọ́wọ́ ń gbà náà nǹkan náà. Kẹ́tù wá mọ̀ wò ó, àwọn kẹ́tù wá lè mọ̀ tòsí lẹ́yìn ìgbà náà kán nítorí pé oúnjẹ Rahmon. Kán nítorí ìyẹn o, àwọn tòsí lẹ́yìn. Ẹ wojú ayé wa, ẹ wo bí tá a wà, ẹ wo bí tí nǹkan dé dúró. Ẹ wo Nàìjíríà, ẹ wo bí tá a wà. Ṣé irú ọmọ àbàyàn láti sùn lóòótọ́ ni? Ọmọ àgbẹ̀ kò àbà. Ó dẹ̀ struggle. Ó ṣe first degree. Ó ń ṣe second degree ẹ̀ lọ́wọ́ which is masters. But ó tún ti wá gbìyànjú chartered accountant. Gbogbo alámọ̀ tó take láti jẹ́ chartered accountant náà. Gbogbo alámọ̀ tó take láti jẹ́ chartered accountant. Mo sọ ọmọ olówó náà. Wọ́n ṣe pé nìkan gbówó fún un. Ó kàn fẹ́ jẹ́ èèyàn láyé. Ó fẹ́ mú àwọn òbí ẹ̀ kúrò nínú ìyà. Ó fẹ́ kí wọ́n máa kọrin ire kí ẹbí wọn. Ó fẹ́ dàbí Dr. Ismail Adéwùsì lérúwà. Ó fẹ́ dàbí àwọn èèyàn ńláńlá tó tèrúwà jáde. Ó fẹ́ kún wọn. Ọlọ́run sì ní oríṣẹ́. Director of Finance ní multinational company. Director of Finance ní multinational company. Ẹ lè imagine ẹ wo tí wọ́n waste dànù. Mo mọ̀ pé ibi tí Rahmon Adégòkè Adédoyin bá wà báyìí yóò regret pé wọ́n mọ̀ pé ẹni tó ń parí báyìí. But must you know? Must you kill human being? Must you? Must you kill human being? Kí ló ń wá láyé? Ẹ má wá sọ pé kí ni tún wá o. In tó ti ṣe kó tó ní ni o. Wọ́n máa ń renew rẹ̀ ni o. Wọ́n fi renew rẹ̀ ni o. Ẹ má sọ pé kí ló tún wá o. Kí wọ́n á ní future àwọn tó ń kàwé ní Odùduwà University báyìí. Àbí ìjọba ò ní fún wọn certificate mọ́ wọ́n ní wọ́n mọ̀ bá ṣe ritual. How many do we know like this? Ṣebí ìta àrí là ń sọ. How many hotels ló ń ṣe báyìí? Ṣebí ìta àrí là ń sọ. O ní university, o ní polytechnic, o tún ní wọ́n ló ní college of education náà tá àti ìmọ̀kọ rẹ o. Ó tún ní hòtẹ́ẹ̀lì. Gbogbo ibi téèyàn lè wà tó ti lè rí ìyàn lò. Gbogbo bẹ̀ ní dálẹ̀ ní dálẹ̀ ní dálẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá. Adúpẹ́pẹ́ wò wá. Adúpẹ́pẹ́ pín kíní ìka. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé eégún tó ti jáde leléyìí tó ti kúrò láì wò. Ẹ dákun tó ẹ torí Ọlọ́run. Ẹ dákun. Ẹ fọkàn balẹ̀. That is not easy. Ẹ pẹ̀lẹ́. It's not easy. Ìdájọ́ òdodo ó wáyé lágbára Ọlọ́run. I pray so, amen. Ìdájọ́ òdodo ó wáyé. Ìdájọ́ òdodo ó wáyé. Ìdájọ́ òdodo. O no deserve láti live. Mo no deserve láti live. Kò deserve láti live. Torí Bíbélì ní ẹni tó bá pa ni nípa idà náà ni wọ́n fi pa. O no deserve láti live. Ẹ má dárúkọ but mo fẹ́ kẹ́ appreciate gbogbo àwọn tó ti gbé gbèsè lórí ọ̀rọ̀. Ẹ má dárúkọ. Wọ́n kẹ́ alágbádá ló tiẹ̀ sí báyìí. Ẹ bá mi appreciate. Thank you very much. Èmi náà wíwá lọ́kùnrin láti appreciate. Mo appreciate àwọn friends there, committee of friends tó jẹ́ àwọn friend àbúrò mi. I appreciate them all for their support. So far our friend there wọ́n try gan, wọ́n try gan. I don't want to mention name. I appreciate my younger brother friends here and abroad. I appreciate them all, and the people stood beside us. In fact, I appreciate àwọn èdè wọn lọ sí Abuja 5G. Wọ́n ti dé wọn wá bá kọ́mítì wọn ní Ọ̀ṣun.
wọ́n tún lọ wọ́n káàkiri mo appreciate àwọn náà mo tún appreciate company tí àbúrò mi bá iṣẹ́ appreciate them Charmaine Stone Company Matama Abuja appreciate their HR branch manager and all the staff appreciate them all for their support bẹ́ẹ̀ wọ́n lókun okùn nìbọn ró. I want you to appreciate Speaker personally because of what I will get there, sir. Okun nìbọn ró. The friends, please, I'm not carry length. Continue pushing, continue working, and his company, Charmaine Stone, please, we appreciate you, but continue still pushing. We are in Abuja, continue pushing, please. Please continue pushing. More appreciate the right honorable speaker. Although you know I don't mention others' name, but the speaker has to mention his name because Speaker of your state House of Assembly, and they are brothers. They are brothers. They are brothers. Hail from same town. Mo appreciate wọn, speaker. Mo ti rọ́wọ́ yín speaker. Mo ti rọ́wọ́ yín káàkiri. Ẹ náà ti ń ṣiṣẹ́, mo ti ń gbọ́rọ̀ ibẹ̀ ṣe ń ṣe. In fact, ẹ ti pè mí, èmi àti sọ̀rọ̀. Èmi náà ti pè yín. In fact, bá kó mi bá gan, ó láti káríra. Tá ṣe sọ̀rọ̀. Mo appreciate. Mo kí His Excellency Governor Oluwaseyi Makinde Abiodun. Mo kí yín. Ẹ náà ti ń ṣiṣẹ́ bọ̀ ẹ̀pẹ́ ẹ̀ tún ṣiṣẹ́ sí. Mo kí yín o. I appreciate the governor of your state. I appreciate you. I appreciate you. Bẹ́ẹ̀ yẹ kí n tún appreciate àwọn ọlọ́pàá ẹlẹ́kan sí ti Ọ̀ṣun, Commissioner of Police Ọ̀ṣun State, Deputy Commissioner of Police Ọ̀ṣun State, the OC anti-kidnapping Ọ̀ṣun State, the IPO in charge of the case. I appreciate you. Inspector, I don't want to mention your name. I appreciate you. Best, please continue pushing. Continue doing your work. Honorable Olúyẹmí Táíwò ńkọ́? Honorable Yẹmí Táíwò. Mo adébẹ̀ náà bẹ̀rẹ̀ ẹni tó fún mi létí. Mo adébẹ̀ náà. Honorable Yẹmí Táíwò. House of Representative members Tanini Barapa East and Ido Federal Constituency l'Abuja. He's in Abuja. Honorable Yẹmí Táíwò. He's my brother. Brother mi ni wọ́n. In fact, we are very close. Sáwọn náà ti ṣe nǹkan kan. Ẹni tí wọ́n pa yìí àbúrò Honorable Yẹmí Táíwò ni. Oh, good. Honorable Táíwò pè mí personally fúnra wọn. I didn't call him because I'm not myself. I didn't get myself. But he called me all the way from Abuja. I even spoke with his essay. Even essay pè mí lẹ́nu gan. As what I say, no, we are working on it. If Honorable Yẹmí Táíwò promise me pé àwọn máa tẹ́gbẹ̀ ní city àwọn, in which I know if we do it. As of rep, city wọn náà máa tẹ́gbẹ̀ níbẹ̀. I'm gonna take all necessary step. Mo wá rọ Alhaji Oyemi Hamzat mo kí yín bẹ̀ mo tún sọ fún yín níbi pé láti honorable speaker mo rọ wọn mo bẹ̀ wọ́n pé ọ̀rọ̀ yìí kàn debate ẹ̀ ní house Ọ̀yọ́ state House of Assembly mo kàn debate ọ̀rọ̀ yìí níbẹ̀ through the honorable speaker ọmọ speaker ni ọmọ constituency ẹ̀ ni they are blood brothers so kàn debate ọ̀rọ̀ yẹn ní House of Assembly Ọ̀yọ́ state kí speaker debate ẹ̀ kó dá sílẹ̀ kàn dẹ̀ sọ lórí ẹ̀ wọ́n sọ lórí ẹ̀ kàn dẹ̀ ṣe kí ni kàn dẹ̀ jẹ́ kán mọ̀ and House of Rep also wọ́n debate lórí ẹ̀ House of Senate Honorable Senator Kọ́lá Balógun àwọn senator constituency wa Ọ̀yọ́ senatorial district senator wa ọ̀rọ̀ yìí dọ́wọ́ yìí o we have rep there Honorable Yẹmí Táíwò ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí l'Abuja o Senator Kọ́lá Balógun ẹni wà ní senator Ọ̀yọ́ South senatorial district ẹni náà ṣe nǹkan lórí ọ̀rọ̀ yìí o mi tí ó dọ́wọ́ yìí o senator ẹni náà ṣe nǹkan lórí ẹ̀ House of Rep ti ṣiṣẹ́ lórí ẹ̀ Senator Kọ́lá Balógun we came from same senatorial district which is Ọ̀yọ́ South senatorial district so ẹni náà ṣe lórí ẹ̀ ọmọ yìí ni o governor ẹ ṣe speaker ẹ seat lórí ẹ̀ ní house àwọn tó bá kẹ́ pẹ́ pé wọ́n bọ̀ ló bá yọ ẹ jẹ́ kó mọ̀ pé Ọ̀yọ́ state alẹ́ nu ń bẹ̀ ẹ jẹ́ kó mọ̀ yìí pé ọmọ inú wọn pa ẹ jẹ́ kó mọ̀ yìí pé Adédoyin òun ẹ̀ ṣerú ẹ̀ wọn kì í ṣe é wá sí ṣe fáwọn kan eléyìí ló máa ṣàṣe mọ́ Adédoyin ní mo fẹ́ ni pé kó lọ sí àtàwọn tàkó yẹn ẹ̀mí wọn kó lọ sí kọ́fẹ̀ mi wọn di kẹ́fọ̀ mi wọn di wọ́n ẹ̀sìkú ti wọn by hand speaker ọ̀dọ́wọ́ yín mo kì í yín o. kò ní jù báyìí lọ ṣùgbọ́n à ń sọ fún yín adẹ̀bí ń tó yín létí a máa fún yín ní progress report on this matter time to time títí tá a fi máa rí i wípé ìdájọ́ òdodo ó wáyé a máa fún yín ní progress report bó bá ṣe ń lọ ẹ ṣé gan ni o ẹ bá wa ṣe àyè kó lè tàwọn alágbára lọ́wọ́ náà díẹ̀ sí ẹ ṣé ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. Thank you very much. God bless you, sir.